kàyéfì ńlá ni ìròyìn náà ló jẹ́ fún ọ̀pọ̀ ọmọ Nàìjíríà, pàápàá àwọn ará ìpínlẹ̀ Rivers, nígbà tí olórí oko ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Siminalayi Fubara, tó kéde fún gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Rivers wípé òun ti jáwọ́ nínú ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó wáyé lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà nínú èyí. ìyẹn pé Fubara kò ní díje du ipò gómìnà lọ́dún tó ń bọ̀ mọ́. eléyìí sì jẹ́ kó pé a máa kọ́ ha ìpè bó ló ṣe jẹ́, nítorí pé wọ́n gbàgbọ́ pé nítorí kí Fubara kó lè bá rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC gbà kó sì bá lè ṣe gómìnà fún sáà kejì, nínú jẹ́ kó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. ẹran àti wípé Fubara ó ní olùṣirò owó àgbà tó lóyìnbó ń pè ní accountant general lásìkò ìjọba mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò Nyesom Wike ní èyí tó kọjá, tó sì jẹ́ pé nígbà tí Wike tó fẹ́ gbé ìjọba sílẹ̀ lọ́dún 2023 ni ló fa Fubara sílẹ̀ wípé ọ̀gá ni yóò gba ipò gómìnà lẹ́yìn òun, nítorí pé òun ló kójú òṣùwọ̀n jù, òun ló sì fọwọ́ ẹ̀ sọ̀yà. ṣùgbọ́n lẹ́yìn oṣù karùn-ún ọdún 2023 tí Fubara tí ó gba ìjọba tán ní èdè àìyedè ló máa ṣẹlẹ̀ láàrin wọn àti Wike ọ̀gá ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí lè débi pé àwọn ọmọlẹ́yìn Wike tí wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers wọ́n gbìyànjú láti yọ Fubara kúrò nípò kó tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, èyí tó jẹ́ kí ológun kó ṣe ìjọba fóṣù mẹ́fà níbẹ̀, tó sì jẹ́ pé lẹ́yìn oṣù mẹ́fà ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá ní Tinubu ló ṣẹ̀ṣẹ̀ dá ìjọba àwa ara wa padà ní ìpínlẹ̀ Rivers, tó jẹ́ kí Fubara kó máa bá ìjọba ẹ̀ lọ, tó sì dá gbogbo àwọn aṣòfin tó fẹ́ yọ náà tó dá wọn padà sí ìpínlẹ̀ sínú ilé ìgbìmọ̀ aṣòfin láti máa ṣe òfin wọn lọ. ṣá o, pẹ̀lú bí wọ́n ṣe ní Wike ti ń lérí sí Fubara pé kò ní rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú PDP gbà, inú máa jẹ́ kí Fubara kó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, lérò pé Tinubu àtàwọn gómìnà APC wọn yóò dáàbò bò láti jẹ́ orí tíkẹ́ẹ̀tì gbà kó lè ṣe sáà kejì. ṣùgbọ́n níṣe ni Wike ló tún lọ dènà dé nínú ẹgbẹ́ òṣèlú APC, tó jẹ́ kó di mọ̀ pé ní ìpínlẹ̀ Rivers báyìí kò sẹ́ni tó ń jẹ ẹgbẹ́ òṣèlú APC àti PDP mọ́. gbogbo àwọn ti para wọn pọ̀ sí ẹgbẹ́ kan táwọn ń pè ní Rainbow Coalition, àti pé Tinubu làwọn ń ṣiṣẹ́ fún. ní báyìí níṣe ni Fubara ló kéde wípé àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tóun ò lè sọ síta, eléyìí ló jẹ́ kí òun juwọ́ sílẹ̀ nínú ìdìbò ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí, àti wípé yíyọ ẹkùn kì í ṣe tó jó, ó lóun kàn fẹ́ gba àlàáfíà láàyè ní. tẹlifíṣàn Yorùbá tó gbọ́ pé Fubara gbé ìgbésẹ̀ lẹ́yìn tí Tinubu bá ṣe ìpàdé tí Tinubu sì jẹ́ kó di mọ̀ fún pé kó gbà fún Wike ọ̀gá ẹ̀, nítorí pé Wike bóun bá lọ dalẹ̀ lásìkò yìí tó